Shout. Oluwa Yonda Agbara tí mo nílò nínú ìpele ògo fún mi. Release the power that I need at this point of glory. Agbára tí mo nílò nínú ìpele ògo. The power that I need at the junction of glory. Ẹ̀mẹ́mẹ́mẹ́ yọ̀ǹda ẹ̀ fún mi. Holy Spirit, release unto me. Ẹ yọ̀ǹda ẹ̀ fún mi. Release unto me. Ẹ kígbe. Ẹ yọ̀ǹda agbára tí mo nílò fún mi. Shout, oh God, release Torí the ìpele power ògo that I tí need. mo rí lọ, ẹ pe Jésù àdúrà. Orúkọ Jésù. Oluwa Yonda Agbara fún mi. Oluwa Yonda Agbara fún mi. Ẹ yọ̀ǹda agbára fún mi. Olúwa yọ̀ǹda Ẹ yọ̀ǹda agbára fún mi. nítorí Ẹ ìpele yọ̀ǹda agbára fún mi. Olúwa Yonda Agbara fún mi. Jésù Olúwa Olúwa Yonda wa. Agbara. Jesus name alone. Jésù Olúwa wa. In Jesus name Ayé alone. wa dáadáa. Ayé wa dáadáa. Ayé wa dáadáa. Ayé wa dáadáa. Tọmọtọmọ ayé wa dáadáa. Ayé wa dáadáa. Tipẹ́tipẹ́ ayé wa dáadáa. Ayé wa dáadáa. Ayé wa dáadáa. Ó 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 dáadáa. Praise Him, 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 praise Him,